mo kí yín ẹ ṣé púpọ̀ ẹ ṣé, inú wa dùn ayọ̀ wa kún láti tún wà lórí ètò yìí ìtàn àti òwe ilẹ̀ wa. Mo sọ níjọ́sí mo lẹ́yìn ló lètò, mo sì ní a bẹ̀rẹ̀ ètò kan tá a pè ní mọ orísun rẹ̀ ó tiẹ̀ jẹ́ pé a ti ń ṣe náà tẹ́lẹ̀. Mo fẹ́ yàgẹ̀rẹ̀ díẹ̀ kúrò lórí ọ̀rọ̀ kábíyèsí ikú bàbá yèyé àti bàbá wa Àkàndé ẹni ìtàn Ògúnwùsì. Ìtàn ní gbogbo wa ń kọ. Mo fẹ́ fi ẹ̀rí kan múlẹ̀ ní àwọn ètò tí mo ti ṣe lọ. Tí ẹ bá rántí bàbá wa Rasheed Olúwo Abdulrasheed Àkànbí Telu the first, wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ ńgbà náà tí a fèsì sí. Mo sì wá sọ̀rọ̀ kan, mo ní ìyá wa Lúwo Elúbámiwò ni kì í ṣe Olú Ìwò báwọn ṣe ń sọ. Elúbámiwò Gbàgídàràbà ni wọ́n gé sí Lúwo Gbàgídàràbà Elúbámiwò ni. Mo ní ọmọ mẹ́ta ni wọ́n bí tèmi mọ̀ tí ìtàn sọ fún wa tí wọ́n sì ń dádé, ṣùgbọ́n ẹyọ kan la tí mọ̀ nígbà náà. Bàbá wa Rasheed Olúwo gan-an, àwọn gan mọ̀ pé ilé Òwòdò lókèrèwé ní ibi tí wọ́n ti bí ìyá wọn. Ìdí ìyá wọn ló sì ti jẹ Ọọ̀ni, onìkan sì ní obìnrin tó jẹ Ọọ̀ni. Bàbá ti wálé, wọ́n sì kán àga bàbá Olúwo, bàbá wa Rasheed Abdulrasheed Àkànbí, wọ́n kán àga sínú ilé yẹn tí wọ́n ní àwọn fi máa jókòó, tí wọ́n sì kọ àrólé Lúwo Gbàgídà sí ara àga yẹn kó lè dá wa lójú pé bàbá mọ̀lé o. Wọ́n sì mọ̀ pé ọba lọ́ràn ni bàbá àwọn, òní bàbá ńlá wọn. Ọba lọ́ràn ibi mo ṣe sọ, ọba ní ara àwọn òpó tí wọ́n di ìlú Ilé-Ifẹ̀ mú ni, ọba ìpìlẹ̀ ni, ọba àṣẹ̀ǹbáyé ni. Síbẹ̀ tí rága yẹn tí bàbá tí wọ́n kàn tí wọ́n sì kọ orúkọ wọn sí, ẹ sì ti rí ilé ibi tí wọ́n sin ìyá wọn sí tí wọ́n ti ń bọ Lúwo títí dòní. Mo wá tẹ̀síwájú, mo ní kì í ṣe bàbá wa Abdulrasheed nìkan ni ọmọ Lúwo tó ń dádé. Lónìí ẹ̀yin náà ó rí, ẹ sì fetí yín gbọ́. Bàbá wa Olúkẹ́rẹ́ ti Ìkẹ́rẹ́ Èkìtì, bàbá wálé o, èmi wà ń bẹ̀ o, mo rí o, mo gbọ́ ohun tí bàbá sọ. Ó tiẹ̀ jẹ́ pé ilé tí wọ́n wá yìí wọ́n kàn wá ní pàjáwìrì ni, wọ́n ti ń padà bọ̀, lẹ́yìn tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ olóyè wọn yóò bá wọn kọ́ wọ̀rìn. Ṣùgbọ́n gbogbo bó ti wù kó rí, ẹ̀yin náà gbọ́rọ̀ lẹ́nu bàbá, ẹ gbọ́ ohun tí bàbá wí. Mo kí ìbálẹ̀ gbogbo wa, àpàyà tó wọ̀ta lẹ́sìn, ọjọ́ yóò ní ṣẹ́kù, ní fàìsàn ọjọ́ alẹ́, bọ̀ pẹ̀ fún wa. Kí àwọn ọmọ mi sọ̀rọ̀ bọ̀ ẹni bí ó pa ẹsẹ̀ fún wa sílé. Fún wa gbogbo ọmọ ilé wa pátápátá tó wà níkàlẹ̀, kí gbogbo yín o. Inú mi dùn láti wà láàrin ilé yìí. Ó tilẹ̀ jẹ́ wípé ọjọ́ àlejò mi kọ́lé ní. Mo kàn gẹ́gẹ́ bí prof ṣe ní àpòjẹ́ ìjẹ́gẹ́ ìyàbára. Ó pẹ́ tí mo ti fẹ́ wá sílé. Mo fẹ́ kó jẹ́ kí bàbá tó bí mi ìyẹn ọba lọ́rùn. Mo fẹ́ kán jẹ́ gẹ́gẹ́ bí atọ́kùnrin wá sínú ilé yìí. Nígbà tí wọ́n wá sọ̀rọ̀ bàbá wa Ọọ̀ni, àwọn ni mo ní kán jẹ́ atọ́nà fún mi lọ sínú ààfin, àlejò lọ sáàfin ìgbà yẹn. Láti ìgbà yẹn láti ń fi dé mi àti ń fi dọ́là mi. Ìgbọ́dọ̀ lọ́wọ́ bá ti dákì jẹ́ lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ pé Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti ká ló fún kọ́ra wa lẹ́nu. Ojú wa ò ní fọ́ lágbára lẹ́nu. Eléyìí ò ní ṣe àríwọ̀ wa. A máa túbọ̀ nira wa. Èmi ni ọmọ yín Ọbáṣọ̀yìn Ayọ̀délé Gàníyù, ọba Olúkẹ́rẹ́ ti ìlú Ìkẹ́rẹ́. Ilé yìí láti gbé bí mi lórí àbí lápá bàbá. Kámá ní tí ìyá. Ọba lọ́rùn ní bàbá tó bí mi lọ́mọ. Lágbára Ọlọ́run nígbà tí bàbá padà wá, àwọn gan wà kalẹ̀. Ìlú àbájọ wà ní. A ṣe láyẹyẹ ni. Onítọ̀ bàbá kan ló bẹ́ẹ̀lì wọn lọ́mọ ẹ̀ kan ṣáko lọ. Ìgbà tó ń ṣáko dé. Wọ́n bá yẹn kalẹ̀ rẹpẹtẹ ní. Tí o lágbára Ọlọ́run bá ṣe máa ṣayẹ lọ́jọ́ tí bá ti wá ní. A máa bá pọ̀ all the time.
wọn á jọ máa fi tá a bá ti jọ fi àkókò pẹ̀lú àwọn bàbá rẹ̀ a lè mọ ọjọ́ àwọn inú mi ló pé lẹ́nu ọdún ìyá wa èyí ló bẹ̀rẹ̀ ó wà significant mi ó jẹ́ báyìí máa ń lò Yorùbá ó jẹ́ àpẹẹrẹ ńlá fún mi pé ọ̀dọ́ náà nìyí náà fẹsẹ̀ wọnú lé lágbára ọlọ́wọ́ ẹsẹ̀ tí mo fi wọ bí ẹsẹ̀ náà ò ní rọ ní tí mo wọ bí náà gbogbo ilé àmọ́ sí rere o ohun rere ti wù jáde nínú ilé yìí tó pọ̀ wọ́n fi táwọn bàbá mi sọ lẹ́kàn ilé tí ọ̀ọ́ni mélòó mẹ́ta mẹ́rin márùn bá ti wù jáde gbogbo alamọ̀ pé ohun rere ti wù ẹnikẹ́ni lè sọ tó wù wọ́n mú pa òwe kan mu ní sí bí ọmọ ìṣẹ̀lẹ̀ lágbára tó kúrò mú àmì ọjọ́ tó ń ṣe bẹ́ẹ̀ di bàbá wọn. àìbá ara ní ọ̀pọ̀ sí mi. àwọn akẹ́lẹ̀ wọn sáré bẹ́ẹ̀ nígbà ìwọ ni bàbá mi o. kábíyèsí o. alágbára jẹ tó bá lọ́ba tó ní báwo ni ti ọ̀ọ́ni ti dé àbí báwo ni ti bẹ̀rẹ̀ ṣe jẹ́ ó kù díẹ̀ káàtó ni. orí gbogbo alamọ̀ pé orísun gbogbo ilẹ̀ Yorùbá pátá gbogbo ilẹ̀ káàrọ̀ òjìlẹ̀ pátá kì í jẹ́ Nàìjíríà nìkan ní Ifẹ̀ jẹ́. bàbá tó bá rẹ̀ ti wà lórísun bàbá wa níbi tí ìyá wa táwọn ọ̀nà lé ní ti jókòó ńgbà kan rí ẹni tó bá ti wà mẹ́rin lórí gbogbo aládé ni. mi ò ní gbà ní lákòókò torí mo lọ sí pàdé kan lẹ́kọ̀ọ́ ní mo sáré yà gẹ́gẹ́ bí mo dẹ̀ yìí sọ láìpẹ́ láì jìnnà àwa kì í bí ọmọ ṣe ń kí ìyá àti bàbá àwa jókòó máa bára rọ̀ yìí àjọsùn lẹ́yìn lọ́jọ́ ọ̀hún lágbára ilé ìwọ̀n rẹ̀. ẹ ṣe kábíyèsí o. ọlọ́wà túbọ̀ máa dá wa sí o ilé wa túbọ̀ máa gbòòrò sí ohun rere tó ti wù ní ilé yìí kò ní dáwọ́ dúró ohun rere á túbọ̀ máa wù ilé wa gbogbo àwa ọmọ ìyá àti gbogbo àwọn èso tó ń jáde nínú ilé yìí àti sunkún lé wọn gbogbo táwọn èso wa wà ní gbogbo àgbáyé pátá ìlú ayọ̀ á máa gbọ́ lẹ́wọ̀n á túbọ̀ máa gbòòrò sí o inú mi dùn fún pé ní àárín ọjọ́ kan tó méjì tí mo ní mo bọ̀ sẹ́pẹ̀ yóò ó kọjá ní tí mo rò lọ́kàn ìgbẹ́ máa dé tí mo bá bàbá àbí àwọn méjì tá à ń jókòó tá à sọ̀rọ̀ ṣùgbọ́n mo ní pé ilé ilé ẹni ilé wà ní wà nínú ẹ ṣe mo dúpẹ́ thanks so much. ṣé ẹ ti rí i pé kò sí àríyànjiyàn ńbẹ̀ Ilé Ifẹ̀ òun ni orírun wa kí ni o ṣe fẹ́ jẹ́ ọmọ Lúwo sẹ́nìkejì ó jẹ́ ọmọ Lúwo tó jẹ́ ọmọ ọba lọ́ràn sẹ́nìkejì ó jẹ́ ọmọ ọba lọ́ràn tó wàá sọ pé Ìwó ni Odùduwà tó jẹ́ baba ńlá bàbá wa kan ẹ mọ̀ sí mi gbọ́ o kì í ṣe Odùduwà nìkan ló nífẹ̀ẹ́ o wọ́n ti jẹ́ 97 Olúfẹ̀ kí bàbá wa Odùduwà Lérè Ọlá Òdìdí ló ń jẹ́ o kò tí mọ́ kà wá o kò sì tọrùn bẹ́ẹ̀ lulẹ̀ o Lérè Ọlá Òdìdí òun ló ń jẹ́ kó tó di pé ó wá jọ Ọ̀ọ̀ni ohun tá à ń pè ní Ọ̀ọ̀ni orúkọ tó lágbára ni kì í ṣe èèyàn ní jẹ́ Ọ̀ọ̀ni o kì í ṣe èèyàn ní jálàáfin kì í ṣe èèyàn ní jẹ́ Olúbàdàn ipò ni tó ju ẹnikẹ́ni tó wà lórí ìtẹ́ lọ ipò ni tí àwọn kan ti lò táwọn kan lò lọ́wọ́ táwọn kan ó tún máa lò tọ́lọ́run ò bá tí ì pé kí ayé ìwó parẹ́ nítorí náà mo rọ̀ yín mo bẹ̀ yín mo tún fi orí adé bẹ̀ yín bàbá mo forí adé bẹ̀ yín ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti jẹ níwò tí wọ́n jẹ́ mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ ló sì jẹ tó jẹ́ kì í ṣe mùsùlùmí kìrìsìtẹ́nì ti jẹ bàbá wa Samuel Abímbọ́lá wọ́n ti jolúwo ń bẹ̀ bàbá wa Nídẹlẹ́sẹ̀ wọ́n ti jolúwo mo sì fẹ́ fàkókò sọ eléyìí fún àwa tá a gba ẹ̀sìn àjòjì tá a gbà lágbàsórí tá a gba ẹ̀sìn ju Jésù lọ tá a tún wá gbẹ̀sìn jànábì lọ. Kùránì ni wọ́n fi tẹ̀lú kan jù kò sí ìlú tó fi Kùránì tẹ̀dó gbogbo ìtẹ́tẹ́ sí wò yẹn pátá ìtẹ́ abọ̀rìṣà ni kò sí ọdún tí wọ́n ń ṣe nílùú kan sójú ọdún ìbílẹ̀ tí ọba ò ní ipa tí ó kó ẹ má ṣì mí gbọ́ gbogbo òrìṣà ló ní abọ́ rẹ̀ tiẹ̀ fún ẹ̀yin tẹ́ńsọ̀ Ọ̀ọ̀ni abọ́ rẹ̀ lọ́ọ̀ni òrìṣà wo ló ń bọ àti pé ẹ ronú jinlẹ̀ ní tẹ́ bá sọ pé abọ́ rẹ̀ lọ́ọ̀ni a jẹ́ pé abọ́ rẹ̀ lóòdùà a jẹ́ pé abọ́ rẹ̀ ní Ọ̀rànmíyàn tó jẹ́ baba ńlá yín torí pé Ọ̀rànmíyàn náà jókòó lórí ìtẹ́ yìí kí ló dé kí la fẹ́ gbà ń di èkì nígbà tí n tó yẹ ká mójútó tó kúnlẹ̀ ọ̀rọ̀ wa wá dàbí aláìmọ̀ tó kàn wọ́n gbà róńdì ẹ̀ ń dọwọ́ bojú níbi ọ̀sẹ̀ méjì sẹ́yìn àwọn ìlú wa bíi mẹ́fà tó jẹ́ ọmọ òtù òjíire ló ní àwọn ìlú yìí títí dé Òmù Àrán lọ bẹ́ẹ̀ wọn ò lálàáfíà àrílù tí gbogbo èèyàn kó kúrò pátápátá ṣé bẹ́yìn bàbá ẹ̀ bá kóra yín jọ tẹ́ ẹ lọ bá ààrẹ commander in chief pé wà rẹ gbà wá
àwọn èèyàn wa ń jìyà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí Ìbà Gani Adams ẹ ń gbìyànjú ṣùgbọ́n ìbádá kẹ́ ẹ bọ́ agbádá etí o ẹ bá agbádá tì náà o ntọ́ wà nílẹ̀ ní ìsìn kọjá agbádá o ẹ̀yin ní Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀yin àti kábíyèsí Aláàfin ẹ jẹ́wọ́ ọbẹ̀ ẹ ti jẹ́ kábíyèsí ọ̀ bàbá Ọ̀wádé ẹ jẹ́wọ́ ọbẹ̀ ẹ ti jẹ́ fún wa gẹ́gẹ́ bí Aláàfin bí jagunjagun Ọlọ́run á ràn wá lọ́wọ́ gbogbo àwa tá à ń dá sí ọ̀rọ̀ a lè ṣe ká má dá sí o ọkàn wa ó balẹ̀ inú wa ó dùn ojú òní ti wà ẹ má jẹ́ ká gbẹ́sìn lérí ju àwọn ẹlẹ́sìn lọ ká ṣe ń tó tọ́ ká ṣe ń tó yẹ ọba alájẹ́ o to protect our tradition and culture ohun tí wọ́n fún wa nìyẹn o ọba ò sì lẹ́sìn ọba lè lẹ́sìn ó lè máa kírun ó lè máa ṣe ó lè máa mú pé ẹnìkan ní abọ́gibọ̀pẹ̀ abọ́rìṣà lẹ́nìkan ta ní ìbọ̀rìṣà gbogbo ohun tó bá ti jẹ́ pé kọjú síbì kan kó tó wí nǹkan kankan ó ti di rituals orídólẹ̀ níbì kan ó ti di rituals iye báyìí ló máa forídólẹ̀ ó ti di rituals gbogbo tó bá sì ti jẹ́ rituals ó ti di gbàǹbọ̀ nǹkan náà bó bá ti ẹ̀jọ́ Olódùmarè náà là ń bọ̀ nípasẹ̀ ta la fi ń bọ̀ àbí nípasẹ̀ Olódùmarè la ti ń bọ̀ Olódùmarè ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí iye wa ṣí jẹ́ kí iye wa ṣí jẹ́ kí iye wa ṣí ká pé àjọ tó nírònú yóò dára fún wa o inú wa ó dùn lẹ́ẹ̀kan sí ẹ má gbàgbé iṣẹ́ tó ń lọ lọ́wọ́ inú wa dùn iṣẹ́ ti rìn jìnnà dáadáa ṣùgbọ́n mi sì wà lámù mi wà lámù àkáǹtì nọ́mbà wa tẹ́ ẹ béèrè ó ti wà ń bẹ̀ láti lọ káàkiri òun náà là ń ná ojú òní ti gbogbo wa o inú wa ó dùn ká pàdé láyọ̀ ire o.